fucking nonsense. That's cool on the beat. Mama say I'm a kisser. When I do, I'm a reeler. Ajé wá mi wá o nílé ayé. Ajé wá mi wá o mo mà ti ṣe tuntun. Ajé yálé mi mo ṣẹran ọ̀gẹ̀dẹ̀. Ìyàwó tó mi. Ajé wá mi. Ajé òkú sórí sọ́kùdí. Ṣé èmi tí ọpẹ́ kúkú tọ́ sí mo kúkú mọ́ra mi? Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Èmi ò ní fọpẹ́ lẹ̀ láì dù nígbà tí mo mọ̀ wípé ọpẹ́ ló ń jẹ Ọlọ́run. Gbogbo ẹ̀dá tó bá ń rí ọpẹ́ kú fún Ọlọ́run ọba ní gbogbo ìgbà, kò sí nǹkan méjì tó ń retí lọ́dọ̀ Ọlọ́run ju pé kí oore ọwọ́ ẹ̀ kó máa lékún sí lọ. Oore ọwọ́ mi kó lè máa lékún, mi ò fi fọpẹ́ lẹ̀ nígbà kankan o. Ọlọ́run tó mọ́pẹ́ mi wá o. Kí ni ìní dúpẹ́ fún? Kìí ṣe gbogbo ẹ̀dá tí ń ṣiṣẹ́ lórí èrè iṣẹ́. Kí ni mi ò ní dúpẹ́ fún? Kìí ṣe gbogbo ẹ̀dá tó ń dáwọ́lé nǹkan ló ń láṣeyọrí. Kí ni mi ò ní dúpẹ́ fún? Ọba tó fi ẹ̀mí wa sílẹ̀, tó dá wa sí, tó ń jẹ́ kí gbogbo ìdáwọ́lé wa kó máa yọrí sí dáadáa. Wọ́n ní mò ń fọpẹ́ mi fún Ọlọ́run bá mi. Kábíyèsí ìbà rẹ̀ wọ̀. Mo kí gbogbo ẹ̀yin náà wò wá lójúmọ́ máwòrán ti Kingston Media TV, your best online television lórí YouTube. Ẹyẹ méjì kì í jàṣà, ẹyẹ méjì kì í jàṣà. Tẹ́ ẹ bá ti ráwòrán wa, àbí ohun lẹ́tí ẹ̀ gbọ́, mọ́tàgbàmọ́lẹ̀ wa náà ni ẹyẹ méjì kì í jàṣà. Ní súra wa, ní dolódì lẹ́yìn ara wa. Ètò ajé òní eléyìí tí ẹ̀ ń wò lọ́wọ́ yìí. Ètò ajé. Ajé ògúngúnúsọ̀, ajé onísọ̀bòjì, ajé ọ̀rọ̀rọ̀ olókùn sẹ̀ ní adé, ajé àbára lè kòkó bí ọ̀tá. Èmi a mọ̀ pé ajé jẹ́ kí n ní ẹ lọ́wọ́, mọ̀ jẹ́ kí n ní ẹ lọ́rùn. Ajé ògúngúnúsọ̀ onísọ̀bòjì, ajé ìrọ̀rọ̀ olókùn sẹ̀ ní adé, ajé àbára lè kòkó bí ọ̀tá. Ajé jẹ́ kí n ní ẹ ní àpò, mọ̀ jẹ́ kí n ní ẹ lọ́rùn. Ajé ògúngúnúsọ̀ onísọ̀bòjì, ajé ìwọ̀nrán olókun sẹ̀ ní adé, ajé abara lè kúkú bí ọ̀tá. Àní o jẹ́ kí mi ò ní ọ ní báńkì àkáǹtì, má jẹ́ kí n ní ẹ lọ́rùn. Èmi nìkan kọ́ o, àti gbogbo àwọn tí ń fẹ́ràn Ọlọ́run mọ́ mi lára, àwọn tí wọ́n ń pójú ògbódò tì mí, àwọn ẹ̀dá tí wọ́n rọ́ mi bí aṣọ tọ́lọ́wọ́ bà mí ní kí wọ́n daṣọ bò mí kí n má bàa wà ní òò. Gbogbo yín pátá àtẹ̀mí àtẹ̀yìn àjọra jẹjẹun ni, ẹ̀yin náà ra jẹjẹun. Anọ́dún náà ra jẹjẹun àti gbogbo àtàmì ní inú ilé agbódò tí a wà ń bí pátápátá. A tó ti lọ sí ìgboro àti bọ̀. Ètò ajé tèní ìwọ̀ta àjùsódò ẹja ńlá ló gbé. Ìlú Kútọ́nù la wà, Kútọ́nù ní orílẹ̀-èdè olómìnira Benin Republic. Yóò sáàmù ìyà ilẹ̀ ọmọkùnrin ìṣàkójókò jẹ́jẹ́, àlè jókòó jẹ́jẹ́ nítorí pé bẹ́ẹ̀ náà bá lè nǹkan lè. Ṣé ìgbàgbọ́ àwọn kan ni pé nílẹ̀ adúláwọ̀ ọ̀pọ̀ ọ̀dọ́ ni ò fẹ́sẹ̀ ṣe, ọ̀pọ̀ ọ̀dọ́ lọ́yọ̀lẹ́. Ibẹ̀ làwọn ti wá wò ó atọwọ́bọ̀ ajáde lọ, ẹjá ń tẹ̀ mọ́ owó àwọn ilẹ̀ adúláwọ̀ ìpapà. Pàápàá jùlọ ibi tí àwọn ọmọ Yorùbá, ọmọ kóòtù òjìrè níbi tá a fọ́nká sí lágbàáyé. Kálọ̀ mọ́ owó báwo làwọn ọmọ ìyá wa ṣe ń ṣe dáadáa sí. Ibẹ̀ láti rìn gbẹ̀rẹ̀ tá a kan ẹ̀gbọ́n wa Púráìmọ̀ akọni ni ó Jẹ̀míl Púráìmọ̀ Jẹ̀míl, ọmọ bíbí ìlú Àjàṣẹ́ ní Porto Novo. Ẹ̀yin tẹ́ bá mọ̀ Benin Republic dáadáa, ẹ mọ̀ pé Porto Novo gangan òun ni kápítà Benin Republic. Ọmọ bíbí ìlú Àjàṣẹ́ ní àlejò ìlú tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́. Iṣẹ́ kí ni wọ́n ṣe gan? Báwo ni ètò ajé ìṣègbè wa dọ́dọ̀ wọn? Ẹ jẹ́ kí wọ́n dárúkọ wọn gangan nípò kòdùn káwá kọ́ lu ètò gan. Àlejò mi,
ẹ bá ń dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò yín. Ẹ gbọ́n wọ́n ké o, iṣẹ́ wa yàtọ̀ sí ti yín o. Gbogbo ní kẹ́yìn náà. Orúkọ mi ni Amjẹ̀jẹ̀míl ọmọ Burahima nílùú Àjàṣẹ́. Nílùú Àjàṣẹ́. Tàbá ń sọ̀rọ̀ Àjàṣẹ́. Àjàṣẹ́ fẹ́ o. Ọ̀gángan poli ọ̀dọ́ tí ní ìlú Àjàṣẹ́. Àjàṣẹ́ fẹ́ lóòótọ́ ṣùgbọ́n wọ́n sọ Àjàṣẹ́ náà ni. Àjàṣẹ́ náà ni. A rí àwọn ìlú kéréje tó wà ní ojú tí Àjàṣẹ́ ṣùgbọ́n tàbá ti sọ Àjàṣẹ́ náà. Àjàṣẹ́ náà ni. Ẹ bá mi sọ iṣẹ́ ilé ìtẹ́ ìṣẹ́ tẹ́yìn láàyò kan ẹ̀ṣẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan tí mo dárúkọ ara mi, orúkọ mi ni Amjẹ̀jẹ̀míl Adéyẹmí Burahima tí mo jẹ́ ọmọ bíbí ìlú Àjàṣẹ́. Iṣẹ́ tí olúwa fi rán mi ni iṣẹ́ fọ́níṣọ̀. Ní òyìnbó English ń pè, ṣùgbọ́n ní French a pè ní iṣẹ́ ébéniste náà ni òyìnbó French ń pè. Ẹ bá tó pè dáadáa. Ébéniste náà ni òyìnbó French ń pè. Iṣẹ́ tá à ń pè ní ébéniste ni iṣẹ́ tí ó kó gbogbo iṣẹ́ tá à ń lò pákó fún kókó jọ òun á pè ní iṣẹ́ ébéniste. A ṣe chair ní o, bẹ́ẹ̀dì ní o, ilẹ̀kùn ní o, wardrobe ní o, center table ní o, shelf ní o, dining table, gbogbo nǹkan tó bá ti kó iṣẹ́ pákó jọ ni òyìnbó ń pè ní ébéniste. Èbó lẹ́sìn sọ inú mi dẹ̀ ló pé ẹ sọ anglais, ẹ sọ French, èdè méjì kan wà tẹ́ tó sọ. Yorùbá làwọn sọ, Yorùbá la fi ń ṣètò lọ́wọ́lọ́wọ́ yìí. Inú ọmọ bọ́n àkàbẹ̀ sí ń ṣe bóòlù pé àwọn èèyàn wọn sá lè gbọ́ràn èèbó ìsá iṣẹ́ tẹ̀ ń ṣe ẹ bá ń sọ ní Yorùbá. Iṣẹ́ tí mo ń pè lẹ́ẹ̀kan ní iṣẹ́ ébéniste, òun ni iṣẹ́ kápẹ́ńtà ẹ̀gbọ́n àtúkù náà òdò òyìnbó. Èèbó lẹ́sìn sọ. Iṣẹ́ agbẹ́gi. Bẹ́ẹ̀ là ń pè ní Yorùbá. Mbà fáìlì kálẹ̀ ẹ̀wọ̀n ẹni. Iṣẹ́ agbẹ́gi bẹ́ẹ̀. Mbà fáìlì akọ́jọ́kọ̀ sí Amẹ́ríkà ọmọ òyìn London. Ṣé tá ń pè ní iṣẹ́ agbẹ́gi kì í ṣe gbogbo iṣẹ́, kì í ṣe agbẹ́gi lérè nìkan lágbẹ́gi. Gbogbo ẹ tó ti ń lo pákó fi ṣiṣẹ́, iṣẹ́ agbẹ́gi náà ń ṣe nítorí kiri kì í ṣe bá ṣe gé nígbó la ṣe gbé sínú ilé àti pàádà sí nǹkan tá fẹ́ lò. Ó ti di iṣẹ́ agbẹ́gi, kì í ṣe lérè nìkan ló ń pè ní agbẹ́gi. Nígbà tí mo lu àlejò mi ní ọ̀pọ̀ ẹnu wípé Ọlọ́run Lédùmarè yóò túbọ̀ mọ̀ pé lọ sí ibi gíga. Ọ̀dọ́ kan rèé, ògo orílẹ̀-èdè olómìnira Benin Republic, ògo gbogbo ilẹ̀ adúláwọ̀, ó ní gbogbo ọ̀dọ́ yòówù tó gbọ́rọ̀ sóbi lẹ́nu tí ò lo àkókò kékeré ẹ̀mí rádaràda tó fi wá iṣẹ́ kan gbámú tó yàn láàyè tó ń ṣe. Gbogbo ẹ̀dá yòówù tí bá ti ń ṣiṣẹ́ ajé yóò jàre òṣì. Iṣẹ́ làá fi jàre òṣì. Òsì tẹ́ ń wò yẹn ọlọ́mọ fún ṣìta wá. Bẹ́ẹ̀yàn bá ṣiṣẹ́ yóò ṣiṣẹ́ yóò jẹun ọ̀tá ẹ̀. Ẹni òníṣẹ́ lọ́ní ọmọ ọ̀rọ̀ tó wẹ̀lú ìyà káàkiri àárọ̀ Mọ́ndé yọ́ máa rìn kí gbogbo agboolé àwọn obì olóbì yọ́ máa bá tagé ìyàkí ọ̀rọ̀dò lẹ́nu ẹ̀ lọ́mọ gbogbo agbábọ́ọ̀lù tí mẹ́lágbàáyé lọ́mọ kò ní lọ bí iṣẹ́ kankan láti Mọ́ndé sí èdè Sátidé yọ́ máa rìn kí ni ẹ̀rọ lọ́wọ́ ẹ̀ràn ayé lọ́wọ́ ẹ̀ràn ìdílé tẹ̀ ti jáde lọ́wọ́ ọwọ́ tó bá dilẹ̀
ó ní èṣù ń lò tó ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ẹ̀rẹ̀ bá níṣẹ́ ajé ló lè gbọ́ bùkátà àwọn ká máa dásà pé iṣẹ́ kọ́ lówó kí lè sọ sí yẹn ẹ̀yin náà kọ́ ẹ má dá wọn lóhùn iṣẹ́ kọ́ lówó jàre iṣẹ́ kọ́ lówó kí lè sọ lórí yẹn. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé iṣẹ́ kọ́ lówó iṣẹ́ lówó gbogbo ọ̀dọ́ tó bá ní iṣẹ́ kọ́ lówó ìṣọ̀dọ̀ tó wáyé láti wá jàfẹ́lẹ́dà ẹ̀ ó wáyé láti wá jàfẹ́lẹ́dà ẹ̀ nítorí kí ni ìwọ̀n tó bá ti ní iṣẹ́ kọ́ lówó kò dìrọ̀ mú kádàrá ẹ̀ mọ́ tó ti ń wá ayé ìrọ̀rùn tó máa fi lu ayé ní pápá tó máa kúrò mẹ́ because ẹni tó bá ti ní iṣẹ́ kọ́ lówó kò ní lágùn àti fẹ́ lówó gbogbo tó bá ti ń rówó ọ̀fẹ́ ló fẹ́ yà sí gbogbo tó bá sì ti ń wá owó ọ̀fẹ́ ayé kíákíá ló fẹ́ lò máa tètè nájà àti àádẹ́ kúrò. ayé kíákíá ǹjẹ́ gbọ́ ayé kíákíá ló fẹ́ lò iṣẹ́ kọ́ lówó lóòótọ́ àmọ́ àlejò mi ní iṣẹ́ lówó sẹ́ẹ̀rí iṣẹ́ lábí ń jàre òṣì níní owó ọ̀kágbára rẹ̀ ṣùgbọ́n ẹ̀dá gbọ́dọ̀ ní iṣẹ́ kan lọ́wọ́ tí ó yàn láyò táyé ó mọ̀ wọ́n pé iṣẹ́ ti ń ṣe rí mo bọ̀ ní ìtí ìdé ẹ jẹ́ kí n sáré lọ sí ojú ọjà kí yá tó ń bọ̀ tó wà lọ́wọ́ ẹ tètè dá padà torí ẹ̀san àké. bẹ́ẹ̀ ni o ẹ̀san òkè gúnugún ẹyẹ òkun àlùkò ẹyẹ ọ̀sà bá a bá jòun gbé ká má jòun gbé adíáfúnrúdìnà akíṣọlá mátàgbàmọ́lẹ̀ one tó ń ké tantan láti inú agorodẹ pèdè kìlọ̀ ìwà nínú rẹ́kọ̀dù aṣíniníyèpé ní sákìyèsí fẹ́ lẹ́tọ̀ọ́ ẹ̀. àwọn olóṣèlú wa àwọn tẹ̀ ń ṣe ìjọba lé lórí gbogbo pọ́n ṣẹ́yìn náà ń fún wọn lẹ́tọ̀ọ́ bó ṣe tó àti bó ṣe yẹ. audio cd àti vcd fẹ́ lẹ́tọ̀ọ́ ẹ̀ tí wàá jáde sórí igbá o lagodo solid foundation theatre and media concept ó sì ti wá wà káàkiri gbogbo ilé ìtajà tó ń ta quality audio cd tó fi mọ́ vcd nílẹ̀ yìí àti lókè òkun bákan náà audio cd tó fi mọ́ vcd kájọ gbé e sókè àtọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀ náà sì ń ta wìtìwìtì lórí igbá láti wá jẹ́ alágbàtà fẹ́ lẹ́tọ̀ọ́ ẹ̀ kájọ gbé e sókè tó fi mọ́ ọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ pè nọ́mbà yìí 08089467651 tàbí 07069142741 ẹ̀jẹ̀ afẹ́ lẹ́tọ̀ọ́ ẹ̀ káyé ó lè rọrùn fún gbogbo wa. ẹ káàbọ̀ padà látòjú ọjà àlejò mi tí a jọ ń fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ òun náà ni ẹ̀gbọ́n wa Abdulgemir Buraimo tí wọn ò fowó ọmọ kẹta sí Adéyẹmí àwọn ọ̀gbàgbé ẹ mọ̀ jòjú yín ó lè o tàbá wá sọ̀rọ̀ iṣẹ́ agbẹ́gi tó jẹ́ iṣẹ́ à ń ṣe àga à ń ṣe tébùlù à ń ṣe ilẹ̀kùn àti bí àwọn kó aṣọ sí lóríṣiríṣi ojú wo lẹ fi wò ó pọ̀ níṣẹ́ náà ṣe gbèyàn sí tó jẹ́ iṣẹ́ kan tó gbèyàn tó àmọ́ tètè gbèyàn tí èèyàn lè dọ̀lọ́là nídìí irú iṣẹ́ bẹ́ẹ̀ tó láwọn kan kọ́ dáṣọ káfíń káàtà káfíń ṣẹ́pọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó lé ẹlòmíì sáǹdì iṣẹ́ yẹn kí lè sọ nípa iṣẹ́ yẹn. nǹkan tí mo lè sọ nípa iṣẹ́ jẹ́ nípa iṣẹ́ agbẹ́gi tí mo ń ṣe nìkan gbogbo iṣẹ́ tí ẹ̀dá ń ṣe láyé ṣẹ́rí bá ṣe wáyé páàrí láàrí tí kọ̀ọ̀kan ò yí padà bá ti wáyé páàrí bẹ́ẹ̀ láàrí káàrí kọ̀ọ̀kan ò lè ní padà mẹ́rin ṣẹ́rí gbogbo ẹni tí ó yan àyànmọ́ kó lọ léèwé àtẹni tó yan àyànmọ́ kó kọ́ṣẹ́ ayé ni ó dé kó tó mọ tó fẹ́ ṣe bẹ́ẹ̀ tó bá dé ayé tán níbi tó bá ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bó ṣe kọ́ àwa ìpínlẹ̀ kọ̀ọ̀kan kọ́ wa ní tí mo sọ ní pé bó ṣe tọ́ wa tá fi dàgbà nígbà tá tọ́ ẹni tó yẹ kó lọ léèwé wọ́n fi wá sí léèwé àná léèwé alọ léèwé níbi tá lọ léèwé dé nǹkan púpọ̀ ti yé wa ní orí wa
bàtàrí pé ọ̀nà òwe ò lọ mọ́ adẹ̀yà síbi tí orí dá wa sí. Ṣùgbọ́n ẹ̀kọ́ ìwé ló ran ẹ̀kọ́ iṣẹ́ lọ́wọ́ nítorí ẹni tí ò bá lọ ilé ìwé ó mọ bá ṣe ń kọ́, bá ṣe ń kà, bá ṣe ń calculate ẹ̀ tó ń pè ní calculations. Kò lè ṣe kí ni, kò lè kọ́ṣẹ́ ọwọ́ kó tètè yìí nítorí kí ni iṣẹ́ ọwọ́ táwọn yìí ó nídìí kí wọ́n ní èrò tó pọ̀, ìròrí tó pọ̀. Ohun tí òun wò tí òun fẹ́ ṣe tí ò bá ní ìmọ̀ ìwé ó máa ń kù díẹ̀ káàbọ̀, ṣùgbọ́n níbi tí Ọlọ́run fi iṣẹ́ yìí rọ àwa lọ́rùn lé ni pé ọjọ́ tí mo decide láti lọ kọ́ iṣẹ́ ọwọ́ tí mo wọ́n iṣẹ́ ọwọ́ mo ní ìpinnu pẹ̀lú ẹlẹ́dàá mi pé iṣẹ́ yìí tí mo fẹ́ kọ́ Ọlọ́run kìí fi iṣẹ́ yìí mọ̀ mí nítorí mi fẹ́ ṣe lọ́dún mẹ́ta ni. Ọdún mẹ́ta lè fi kọ́. Ní tí mo lè kọ́ ọdún mẹ́ta kọ́ yìí kódà ẹlòmí ọdún márùn-ún kò tí ì mọ̀. Nítorí gbogbo tí wọ́n fẹ́ ṣe ní gbọ́dọ̀ gbé kí àníyàn síwájú Ọlọ́run kó dẹ̀ dúró pọ̀ lọ. Bó ṣe kó síwájú Ọlọ́run yẹn ó tún gbọ́dọ̀ fi ẹ̀mí ẹ̀ dúró tí nǹkan tó fẹ́ ṣe nítorí kó lè tètè ṣe ní tó fẹ́ ṣe kó kúrò níbẹ̀. Ọjọ́ tó pé ọdún mẹ́ta ọjọ́ méjì mo kọ́ṣẹ́ tán. Ó pé ọdún mẹ́ta àti ọjọ́ méjì. Bàbá àti màmá yín kọ́. Sílé mi. Gbogbo bàtẹ́ fi ń kọ́ṣẹ́ mọ́ wà. Ṣé wọ́n dẹ̀ tó tì í? Wọ́n tó tì mí fún ọmọ fẹ́ kí ló kọ́ mọ́. A gbìyànjú adé ilé iṣẹ́ ibi tí àlejò rí tí wọ́n ti ń ṣiṣẹ́. A rí àwọn iṣẹ́ tí wọ́n ṣe, àwọn àga tí wọ́n bá wọn ṣe. Adébẹ̀wò, ẹni ká wo díẹ̀ nínú àwọn iṣẹ́ eléyìí tí àlejò rí lè wọ́n ti ṣe fún wọn. Ẹ jẹ́ ká wo díẹ̀ nínú. Mama say I'm a kisser. When I do, I'm a real. Sorry, move dollar. Corridor work, corridor. From Nigeria, go to Dallas. DJ do one, give me ginger. Real men, they by my side. No make me body ballers. We gon' make them realize. We dey click, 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 DJ click, click, click. Money ring me, make a sing, sing, sing. I must to make every club realize I'm a big time beast. Show my jijo me, that's the music me. Show my jijo me. Mama say I'm a kisser. When I do, I'm a realer. Say no to no reaper. I'm talking my moolah. Every day I'm making my rapper. Standing tall, no coming down. Bad man, they wish me back. Them a fall and never stand back. For whatever, back was never. Notice sorry, no brother. Corridor work, corridor. From Nigeria, go to Dallas. DJ do one, give me ginger. Real men, they by my side. No noise, make we body ballers. We gon' make them realize. We dey click, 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 DJ click, click, click. Money ring me, make a sing, sing, sing. I must to make every club realize I'm a big time beast. Show my jijo me, that's the music me. Show my jijo me. Mama say I'm a kisser. When I do, I'm a realer. Say no to no reaper. I'm talking my moolah. Every day I'm making my rapper. Standing tall, no coming down. Bad man, they wish me back. Them a fall and never stand back. For whatever, back was never. Notice sorry, move dollar. Corridor work, corridor. From Nigeria, go to Dallas. DJ do one, give me ginger. Real men, they by my side. No noise, make we body ballers. We gon' make them realize. We dey click, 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 DJ click, click, click. Money ring me, make a sing, sing, sing. I must to make every club realize I'm a big time beast.
Show my jijo me, that's the music me. Show my jijo me. Talking outside. Mama say I'm a kisser. When I do, I'm a reeler. Say no to no reaper. I'm talking my moolah. Every day I'm making my rapper. Stand it on no coming down. Bad man, they wish me back. Them I fall and never stand back. For whatever, back was never. Motis sorry, move dollar. Going to work, going dollar. From Nigeria, go to Dallas. DJ don't want give me ginger. Real men day by my side. No noise make we body ballers. We gotta make them realize. We dey click click click, DJ click click click. Money ring me make a sing sing sing. I must to make every club realize I'm a big time beast. Show my jijo me, that's the music me. Show my jijo me. Talking outside. Mama say I'm a kisser. When I do, I'm a reeler. Say no to no reaper. I'm talking my moolah. Every day I'm making my rapper. Stand it on no coming down. Bad man, they wish me back. Them I fall and never stand back. For whatever, back was never. Motis sorry, move dollar. Going to work, going dollar. From Nigeria, go to Dallas. DJ don't want give me ginger. Real men day by my side. No noise make we body ballers. We gotta make them realize. We dey click click click, DJ click click click. Money ring me make a sing sing sing. I must to make every club realize I'm a big time beast. Show my jijo me, that's the music me. Show my jijo me. Talking outside. Mama say I'm a kisser. When I do, I'm a reeler. Say no to no reaper. I'm talking my moolah. Every day I'm making my rapper. Stand it on no coming down. Bad man, they wish me back. Them I fall and never stand back. For whatever, back was never. Motis sorry, move dollar. Going to work, going dollar. From Nigeria, go to Dallas. DJ don't want give me ginger. Real men day by my side. No noise make we body ballers. We gotta make them realize. We dey click click click, DJ click click click. Money ring me make a sing sing sing. I must to make every club realize I'm a big time beast. Show my jijo me, that's the music me. Show my jijo me. Talking outside. Mama say I'm a kisser. When I do, I'm a reeler. Say no to no reaper. I'm talking my moolah. Every day I'm making my rapper. Stand it on no coming down. Bad man, they wish me back. Them I fall and never stand back. For whatever, back was never. Motis sorry, move dollar. Going to work, going dollar. From Nigeria, go to Dallas. DJ don't want give me ginger. Real men day by my side. No noise make we body ballers. We gotta make them realize. We dey click click click, DJ click click click. Money ring me make a sing sing sing. I must to make every club realize. Say no to no reaper. I'm talking my moolah. Every day I'm making my rapper. Stand it on no coming down. Bad man, they wish me back. Them I fall and never stand back. For whatever, back was never. Motis sorry, move dollar. Going to work, going dollar. From Nigeria, go to Dallas. DJ don't want give me ginger. Real men day by my side. No noise make we body ballers. We gotta make them realize. We dey click click click, DJ click click click. Money ring me make a sing sing sing. I must to make every club realize I'm a big time beast. Show my jijo me, that's the music me. Show my jijo me. Talking outside. Ẹ ti sọ ìtọ́pọ̀ lọ́rọ̀ tí màá mọ bí yín lẹ́yìn kọ̀ọ̀kan ẹ ti bá mi tó pọ̀ àní àní òsì ní àtìmọ̀ pé ẹgbà léèwé kọjá oṣù ó dá wa lójú pé ọmọ Yorùbá ni yín ẹ ti gbé ẹwà èdè Yorùbá ẹ ti gbé jáde
ẹ̀rẹ̀ ti fún àwọn ọ̀dọ́ lámọ̀ràn wípé káka ìwé education is the best legacy no doubt about it. àbùdá kankan ò sí lọ́rùn ọ̀pẹ o ibi téèyàn gbà kú ibẹ̀ náà ni ó gbà sọ̀kalẹ̀. ká ní ẹ̀kọ́ ìwé yóò rántí iṣẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀ àgbà bẹ́ẹ̀. àlejò mi tá a bá ń sọ̀rọ̀ ìpèníjà irú ìpèníjà wo ló wà nídìí iṣẹ́ àgbẹ̀gì tẹ̀yìn ṣe? bẹ́ẹ̀ bí àwọn àdójúkọ ìyẹn lè ní irinṣẹ́ kí gbogbo nǹkan pé sí lọ́wọ́ iṣẹ́ kìí wà láyé wọ́n mọ̀ níbi tí ó ti dùn fún yàn àti ibi tí ó ti dàbẹ̀rẹ̀ kó tó ń dùn gbà kejì. tá a bá sọ ìpèníjà níbi iṣẹ́ ọ̀nà méjì ní pèsè. ẹ̀la ṣe rí níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí kọ́ ní tí wọ́n ti bẹ̀rẹ̀ sí kọ́ iṣẹ́ ọwọ́. àyìnmọ́ ìkan ni wọ́n ń dá kọjá ìkan ní ibi tí ìpèníjà ńlá wà ní. ṣe rí tí wọ́n bá wá di ẹni ara ẹ̀ níṣẹ́ wá di tó bọ́ sí ìdíta rẹ̀ láti máa sin rẹ̀ ọ̀kan tó nù lọ́tọ̀. ṣùgbọ́n ti bẹ̀rẹ̀ ló wá rọrùn jù nítorí pé kí ni tí ẹni tí ó di àkọ́ iṣẹ́ tó wá rí rẹ̀ tó wá di ọ̀gá rẹ̀ nídìí iṣẹ́ tó ń ṣe ó yẹ kó láníyàn rẹ̀ pọ̀ nǹkan tó ń ṣe ìdààmú ò ní fi pọ̀. àníyàn rẹ̀ tí wọ́n máa ń ní nídìí iṣẹ́ tí wọ́n bá kọ́ tó jókòó tì ní kí ẹ̀mí ẹ̀ kó da sẹ́ni tó ń bá ṣiṣẹ́ ẹ̀mí ẹ̀ kó da sí ọmọ tó ń gbéṣẹ́ wá fún láti ṣe kẹ́mí ẹ̀dá sí wọn kó mọ́ máa lẹ́yìn ìjàmbá òun ni gbogbo iṣẹ́ ló máa fi jẹ́ ló máa fi bọ́ sí ọ̀rùn fún ní fi rí dàmú nídìí iṣẹ́ tó ń ṣe. ṣùgbọ́n tá ní ẹ̀ bá ti da sẹ́ni tó ń fún níṣẹ́ ṣe àtẹni tó ń bá ṣiṣẹ́ ó dàbí kí wọ́n máa dá ìyàjọ́. kí nǹkan dá ìyàjọ́ ni. mo mọ fọ́nìṣọ̀ kan táwọn èèyàn bá gbéṣẹ́ fún wọn fọlọ́pàá gbé lúlù kọ́ tí àwọn oníbàárà rẹ̀ tí wọ́n dé báyìí tí lúlù àwọn igi tí ń bẹ́ ṣọ́ọ̀bù ẹ̀ báyìí ni wọ́n mọ kóbò ẹ̀sìn pọ̀ ara tó bí onítẹ̀ ìlàkalẹ̀ láàrin ìṣẹ́jú kan iṣẹ́ tá a bá ti kò títọ́ ló ṣe bó ṣe máa ká gbowó iṣẹ́ ká náwó iṣẹ́ láì tí ìra materials àwọn èròjà tàbí ṣiṣẹ́ ọ̀hún ká ti náwó tán. ṣe rí irú ẹni báyìí tẹ́ bá lọ wo lásìkò tó ń kọ́ iṣẹ́ ìwọ̀n kan kì í ṣe tó nípinnu ilé ẹ̀dá pẹ̀lú iṣẹ́ tó kọ́ nítorí bí tí òun ti fẹ́ bẹ̀rẹ̀ sí kọ́ṣẹ́ ni ó ti máa ń nípinnu lórí iṣẹ́ tó fẹ́ kọ́ ìpinnu tó bá ní pọ̀lú iṣẹ́ tó fẹ́ kọ́ yìí bó ṣe bí ó bá ti ṣe serious pọ̀lú ẹ̀ fi kọ́ bẹ́ẹ̀ ló ṣe máa serious nígbà tó bá di kíni tó bá di ọ̀gá rẹ̀ nítorí nǹkan tí ó bá nífẹ̀ẹ́ sí ni ó máa ń jókòó tì a jẹ́ pé àníyàn tó fi kọ́ ẹ̀mí ò jókòó kàn sáàdùn kí sáà tí wọ́n ní kí n kọ́ṣẹ́ kí sáà ti kọ́ṣẹ́ ni ó máa kọ́ ó dẹ̀ máa yé ṣùgbọ́n tó bá jẹ́ ẹni tó fẹ́ sí rẹ̀ iṣẹ́ yóò ní wúlò fún mọ́ bí kó gba owó kó lọ́nà wọ́n ṣiṣẹ́ oníṣẹ́ bí kó máa jàǹbá àwọn òṣìṣẹ́ wọ́n fún wọn lówó. ní tí mo sọ sẹ́yìn náà ti rírú ẹ̀ àti àṣìṣe àìmọye irú ẹ̀ wọ́n ti mọ́lé kí àìmọye ọ̀gá kí ló àmọ́ ara yín fún àwọn tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀. iṣẹ́ mọ̀ ìpìlẹ̀ ní gbogbo nǹkan ẹni tí ìpìlẹ̀ ẹ̀ bá dáa ìpìlẹ̀ ní ìbò pè ní foundation ilé tàbá foundation ìdada tó bá dúró ní ṣùgbọ́n ilé tí foundation ìwà ti dúró tí ẹ bá gbé dúró tán ilé mẹ́lẹ̀ wà rí ló sán níbi kan ó láàrin bákan owó tó ti láàrin kò sí àtúnṣe fún mọ́ àfikẹ́ lọ owó ilé yẹn láti ilẹ̀ gẹ́gẹ́ tún kọ́. gbogbo ọmọ tó bá kọ́ṣẹ́ lọ́dọ̀ eléyìí nǹkan òde. nǹkan ti dé wàhálà ti dé because n tó ń ṣe ẹ̀nà àwọn ọmọ kọ́mọṣẹ́. ni wọ́n mọ̀ kọ́mọṣẹ́. bẹ́ẹ̀ni. ẹ jẹ́ ní ti bẹ̀rẹ̀ ṣé ẹ̀yin gbọmọṣẹ́. à ń gbọmọṣẹ́ dáadáa. irú èmi ní ìsìn mo wá láti Nàìjíríà ṣé tí mo bá ní àwọn ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò àbí àwọn tó mọ̀ mí gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi gbé dání mo ní àwọn ọmọ tí wọ́n ń kọ́ṣẹ́ tailoring ní Nàìjíríà rẹpẹtẹ aláwọ̀ tá a ti ra machine ìránṣọ́ tá a ti rà fún tá a bá wá rí ọmọ tó wù láti kọ́ iṣẹ́ ẹ̀yìn
bẹ́ẹ̀ ṣe wà ní orílẹ̀-èdè lómìnira Benin Republic ṣé mo lè mú wá sọ́dọ̀ yín tí ó lè kọ́ṣẹ́ láàbà fún yín tẹ́ bàbá kọ́ níṣẹ́ tí ó sì gbé. Àyè ìkọ́ṣẹ́ wà lọ́dọ̀ wa ọmọ tó bá fẹ́ kọ́ṣẹ́ nítorí wọ́n kọ́ àwa náà nù ẹ̀kọ́ tí ń pọ̀ sí wa lára tó pọ̀ sí wa lẹ́nu ó yẹ káwa náà lè pọ̀ sí èèyàn lẹ́nu kí wọ́n bá pa àwọn ní ara wa torí àwa tí ń ṣe tiwa lọ nìyẹn àníyàn tá a fi dúró tì àti ìmọ̀ tí Ọlọ́run fún wa mẹ́ ó yẹ káwa náà rí èèyàn pọ̀ sí lára kó lè máa ṣàǹfààní tí láéláé ká máa rí àwọn oníṣẹ́ ọwọ́ jẹ́ oníjàmbá tó jẹ́ kí wọ́n máa gba owó ní owó lówó pẹ̀lú oníṣẹ́ ẹlòmíì máa gba owó lówó máa ṣẹ́ ṣùgbọ́n tó bá gbé ṣáyé fún yín ẹ̀ lè lo fóṣù kan àbóṣù méjì yọ bàbá jẹ náà máa kọ̀m̀pléǹ pé ó ṣe báyìí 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 gbogbo àwọn nǹkan yìí inú ìpìlẹ̀ ni ó ti wà Ọlọ́run wà kó ewu wo ni irú ṣe sí máa ń kó bá àwọn tí wọ́n ń ṣe ewu wo ló ń wà fún wọn. ewu bẹ́ẹ̀ pọ̀ ẹ̀sùn díẹ̀. ṣẹ́rí ní kúkúrú ẹni tí ò bá ní fọkànbalẹ̀ ó ti ní tó ń bá fà á ó ti ní tó ń bá ẹ̀mí ẹ̀fà nínú ìgbésí ayé ẹ̀ because ká má ṣòrodo pọ̀ léèyàn kó máa léwa mú kiri ó máa fẹ́ tọkàn yẹn. kábíyèsí lójú wa. tó bá dẹ́ àfẹ́ tọkàn ó ti ń kó àìlera bá kí ni bá àgọ́ ara ẹni yẹn. ṣẹ́rí òjijì lẹ́kọ̀ọ́ máa gbọ́ pé Ọlọ́run jẹ́ ká mọ̀ òjijì kan kò máa ṣe pé lágbẹ́já báyìí ò jẹ́ mọ̀ pé ó lápá tẹ́sán lágbẹ́já báyìí ò jẹ́ mọ̀ pé ibi tó ti ń sá lọ ó lásìlẹ̀t lágbẹ́já báyìí ò jẹ́ mọ̀ pé ó ti ilé iṣẹ́ ó lọ báyìí kan ṣiṣẹ́ ọlágbójẹ kò sí sáwọn èèyàn kò lè gbé ibi iṣẹ́ mọ́ ó ti wọ ṣọ́ọ̀bẹ̀ ó lọ sáàbẹ̀ lómi níbo mi ó lọ sọ mẹ́yìn òun ló ti jára wájú ó padà sí kí ni padà sí rẹ̀ torí àìṣòdodo ewu bẹ́ẹ̀ pọ̀ àtẹ̀yìn máa sọ́tán. tí àgbà wa mú ọmọ wa àgbà fọ́ọ̀mù ààrẹ ti di ọdún pẹ̀lú fọ́ọ̀mù èlò lásán lówó ẹ̀kọ́sẹ́ àbá lè sọ mí. ṣe nílé sọ yín bíbà yìí ṣùgbọ́n àyè kọ́ṣẹ́ ṣí sílẹ̀ gidi gan. ẹ jẹ́ ìsúlẹ̀ sí gbogbo ayé ẹ ràn wá mọ́ bó bá jẹ́ pé fàpẹ̀rẹ̀ ni o kápẹ́ 1000 lówó ẹ̀kọ́sẹ́ fàpẹ̀rẹ̀ ni o ọ̀nà pé ẹni yóò bá gba orí ètò ìjọ́dọ̀ yìí mo ti ẹ̀jẹ̀ rí ẹni ìjẹ́ ṣe fún wa sórí bẹ́ẹ̀ mo jẹ́ rí fún ọ̀sẹ̀ kún nítorí lọ́lá yìí àti lọ́lá ètò ilé ìta ṣe yìí lọ́lá Ọlọ́run síwájú náà bá fi bẹ̀rẹ̀ láàrẹ̀ fi parí ẹ̀ àti lọ́lá yìí pẹ̀lú ètò ajé tá à ń ṣe mo fẹ́ láǹfààní láti fún wa ní èèyàn bíi ó kéré jù 10 tàbí fún ní ẹ̀kọ́ṣẹ́ ọ̀fẹ́ tí wọ́n ní san kọ́bọ̀ kódà tí wọ́n bá ṣe tán àti máa gbé lọ́dọ̀ wa ayé ẹwà fún wọn. tí mo bá mú wọn wá láti Nàìjíríà gan. Ọlọ́run ṣe o. a fi àyè yẹlẹ̀ láti fi ṣàǹfààní fún ọmọ aráyé nítorí ìlọsíwájú gbogbo ohun tí wọ́n bá ṣe pamọ́ òun ni máa ń ṣe àǹfààní. òṣìṣẹ́ Ọlọ́run gbogbo ọmọ Nàìjíríà gbogbo ọmọ kóòtù òjìrè ọmọ Odùduwà wọ́n bá mi dúpẹ́ lọ́wọ́ mi mo mọ̀ lóore o èyí náà ni àwọn èèyàn ń ṣe fún mi ní orí rédíò kan ní orílẹ̀-èdè Nàìjíríà tí mo ti ń ṣètò mo ti rẹ́ni tó fún mi ní owó pé kí n ra máa ń ṣe kí n ha fún àwọn ọmọ tí mo kó síbi iṣẹ́ àránṣọ mo ti ṣètò rí tí àwọn ẹgbẹ́ bábà wọ́n fún mi láǹfààní èèyàn 10 kí wọ́n wá kọ́ iṣẹ́ bábì tí wọ́n ń bẹ̀ẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá mo tún wá dé orílẹ̀-èdè Benin Republic mo tún ṣoríire ẹjẹ́ àwọn bàbọ̀ àárí àwọn ọmọ tí wọ́n tààrà tí náà ṣoríire lágbára náà ètò ajé wọn ni ètò tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí bó ti lọ náà ni ẹ̀yin náà ń tẹ̀lé nígbàtí kó tẹ̀ tó rí pé a lọ pátápátá ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ ti gbé Ìbàdàn rí ó tọ́dún mélòó? mo ti kúrò Ìbàdàn tó bí
27 years. Ìmọ̀lẹ́lẹ̀ ti kéwú nìbàdàn. Ẹ bá dákọ̀ ibi tẹ́ ti kéwú nìbàdàn. Mo gbé Ìbàdàn, mo gbé Amínígun. Amínígun. Ní Agbeni. Lágbeni. Gbogbo ẹ̀yọ́ ọmọ Ìbàdàn. Nílé Olúyọ̀lé, ẹ̀yin àníwúlà mọ́ wọ́n sátúlẹ̀ àbíyáyì. Kò sí àfáà náà tí ọmọ ilé babalámúnígun nílẹ̀ Ìbàdàn. Gbogbo tí bá ń jà àfáà, ọmọ tí ń jẹ́ lámúnígun. Ibẹ̀lẹ̀ ti kéwú, bùkàtíkà ìgbàbẹ̀ náà. Kí àwọn èèyàn lè mọ̀ wípé ọmọ wálé lẹ́ni tó jókòó ìlú wọn tí ìsọmọ Ìbàdàn. Wọ́n gbé Ìbàdàn dáadáa. Wọ́n mú mi lé kéwú bàbá wọn lámúnígun. Ìṣọ́mọ Ìbàdàn ṣùgbọ́n mọ́ Ọ̀fà lọ́dún kan náà dájì ní Yorùbá tó gbé ní ọmọ Ọ̀fà. Ọ̀fà nílọrin. Ní Kwara State. Bẹ́ẹ̀ ọ̀gbọ̀n ni wá lóyún níjọ́ mọ̀ Ọ̀yọ́. Ilẹ̀ awádájá sí. Fẹ́rẹ́ tì mí wọ́n dẹ̀ lọ rí dáadáa àwa láàyè lọ rí. Wọ́n wá tẹ àjàsẹ́ lórí. Wọ́n tẹ̀lé sí bíbá rẹ̀ ni. Dáàdì àti mọ́mí wọn wá tẹ̀lé. Àti nǹkan kan náà ni wọ́n. Èmi gan ọmọ Ọ̀fà ni bí mo ṣe wà. Ọ̀fà ni mí ni ọmọ lédi. Ọmọ ọlọ́mọ àwọn ọjọ́. Ó dà náà kì í dùn kó pọ̀. Wọ́n ní òǹfọ̀nà fún. Ó wù ní ká jẹun pẹ́lẹ́ ní òǹfọ̀nà fún ní ìjẹ́. Ìbáníká tí lọ́mọ̀ tí nìṣó pẹ̀lú ẹ̀gbọ́n wa Búráìmọ̀ àbìjẹ̀mí ṣùgbọ́n ẹja dánu ló ń bí tí máa ní ẹ̀fí nọ́mbà yìí tàà ní sí ṣé kò ní di ẹdúnú ṣé tí àwọn èèyàn bá gbéṣẹ́ fún yín láti Nàìjíríà ṣé ẹ lè deliver. Nírọ̀rùn. Iṣẹ́ àga ìkankan lóríṣiríṣi tí wọ́n dẹ̀ kó láti bí wọ orílẹ̀-èdè Nàìjíríà. Kò sí ṣòro. Ṣé wọ́n lè máa kó wọlé? Gabon ńkọ́? Kò síbi tí ò lè lọ. Togo? Kò síbi tí ṣẹ́ wọ́n. Ghana? Kò síbi tí ò lè gbà. Ẹ ṣe ni wọ́n dẹ̀ kó débẹ̀. Ẹ fi nọ́mbà yìí ta. Ẹ fi nọ́mbà yìí ta. Ẹ bá gbé nọ́mbà yìí. Ṣé èsì French àti pèpè sí? Ẹ pè French, ẹ pè ní Ègùn, ẹ pè Yorùbá, ẹ pè léèbó, gbogbo ẹ̀ ní ẹ pè. Mi ò ní lè pe gbogbo ẹ̀. Ẹ jẹ́ kí n pè lọ́nà méjì. Ẹ pè Yorùbá. Ìpè Yorùbá. English tàbí Ẹ jẹ́ kí. ẹ ṣe ní +229 ẹ wọ́n bí Yorùbá +229 +229 okay 62961444 ẹ pè lẹ́ẹ̀kan sí +229 +229 62 96 1444 orí nọ́mbà tó já sí ọ̀dọ̀ Brimo Abduljamil òun náà lẹ́fi ń ṣe WhatsApp tàbí ǹjẹ́ ẹ̀ bẹ lórí Facebook as kini Jamil náà lẹ́fi ṣe Jamil Brimo at Jamil Brimo ok torí pé ìlú tí wọ́n ti ń sọ French níbi tá a wà yìí bí wọ́n dẹ̀ ṣe ń kọ Yorùbá bí ó yàtọ̀ sí ti Nàìjíríà Jamil yẹn D wà mẹ́ D-J-E-M-I-L-O Jamil I-L òun náà Jamil Brimo nígbàtí a tún mọ pàdé lórí ètò yìí láìpẹ́ láì jìnà ètò ajé ìgbónúsàn gbogbo aláàrí ajé jẹun àárìtàjé ṣe mú kí púpọ̀ gan ẹ ṣé ẹ kú dasọ̀rọ̀ wà iléeṣẹ́ yóò ní jóná òkè òkè lẹ́mọ̀ lọ lágbára lọ́wọ́ lọ́wọ́ bá Akíṣọlá Nurudeen Adékúnlé lórúkọ tí mò ń jẹ́ Àlàjé orúkọ ni wọ́n pè ní mátàgbàmọ́lẹ̀ wà Mr. Fẹ́lẹ́tọ̀ lẹ́tọ̀ ẹ̀ nọ́mbà tèmi tí mò ń lò tí mo bá ti wà ní orílẹ̀-èdè Benin Republic ó náà ni +229 6108 9167 +229 6108 9167 WhatsApp number mi +234 7069142741 +234 7069142741 nígbà tá a tún mọ pàdé lọ́jọ́ mẹ́jọ mo sọ pé àrídájé ṣe o. Check out Keysnor Media TV online television. Oh, chicken, oh, nah.